ta wa wo a ri pe abo adie to ti ye daada to ti pa mo ri daada ni adie yi ko sin ta won fin se o to taye osole owo to daada to ni agbara ti je ki owo tan lowo yen gba kokan teyan ba lose yi nle ko ni fi o tan mo ose yi lagbara to de se n pe a o lagbara po o ni agbara ta ri pe aye ladie yi ba ti wa se ri ta ti ri pe abo adie ni ba agbo adie gbebo adie abo adie so I'm not sure how you see that.